أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. الحمد لله غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله خير من صلى وصام وقنت لربه وقام. صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن اهتدى بهداه إلا يوم الدين. فاتقوا الله عباد الله واتقوه فإنكم في شهر الصوم وقد أنلل فرض الصوم بالتقوى فمن مقاصده أقومها من العباد. وقال الله تعالى في مقام التنزيل: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. ربكم جل في علوه العظيم العفو حسن التجاوز واسع المغفرة كريم الصفح عظيم المن يبتدئ العبادة بالنعم قبل استراكها ويبسط يداه بالليل ليتوب مسيء النهار ويبسط يداه بالنهار ليتوب مسيء الليل. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال ربنا تعالى وتبارك في حديث قدسي: يا ابن آدم إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان فيك ولا أبالي. يا ابن آدم لو بلغت ذنوبك أن السماء ثم استغفرتني غفرت لك ولا أبالي. يا ابن آدم إنك لو آتيتني بقراب الأرض خطايا ثم لقيتني لا تشرك به شيئا لاتيتك بقرابها مغفرة. رواه الترمذي. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم حليم عظيم تحب العفو فاعف عنا. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على حبيبنا مولانا محمد صلى الله عليه تعالى وعلى آله أجمعين. Louange à Allah, Seigneur des mondes, le pardonneur des péchés, l'accueillant au repenti, le dur en punition, le détenteur des faveurs. Point de divinité à part lui et vers lui est la destination finale. J'atteste qu'il n'y a de divinité outre qu'Allah, le seul qui n'a pas d'associé. Et j'atteste que Muhammad sallallahu alayhi wa sallam est son serviteur et son messager. Le meilleur de ceux qui prient, le meilleur de ceux qui jeûnent et qui obéissent à son Seigneur. Que la paix, la bénédiction et le salut soient sur lui, sur sa famille, ses compagnons, et nous tous qui aurons emboîté leur pas jusqu'au jour de la résurrection. Adorateurs d'Allah, croyez Allah, croyez donc votre Seigneur et obéissez-le, car vous êtes dans le mois de jeûne. Et en ce jeûne a été décrété afin que le serviteur atteigne la piété. Allah dit à cet effet: ô vous les croyants,
On vous a prescrit à Siyam, c'est-à-dire le mois de Ramadan, comme on l'a prescrit à ceux d'avant vous. Ainsi atteindrez-vous la piété. Votre Seigneur exalté est le grand indulgent qui accorde avec essai, qui pardonne énormément, le généreux au pardon, qui donne avec largesse. Il a commencé la création des humains par grâce avant qu'elle ne devienne réalité. Il étend sa main la nuit afin que se repentisse le pécheur du jour, et étend sa main en journée afin que se repentisse le pécheur de la nuit. Quelqu'un marchait un jour devant les gens avec une bonne apparence et un bel habit, un organisme parfait, des vêtements somptueux, sentant bon, alors tout son être est péché dont seul Allah exalté est au courant. Allah n'a pas mis à nu son secret, n'a pas dévoilé son péché, puis il s'en repent, demande pardon à Allah, puis dans sa grâce et sa miséricorde, il va encore lui pardonner. Certes, Allah est pardonneur. Et personne ne saura ce qu'il a eu entre son Seigneur et lui. Mais quelle grâce est encore plus grande, quel honneur est plus vaste que cela. Nous remercions une fois encore Allah le Tout-Puissant pour ses bénédictions et toutes ses grâces sur nous. L'indulgence d'Allah couvre tous ses serviteurs. Son large pardon et sa grande générosité font que le serviteur vit de longues années nageant dans la totale désobéissance, évitant tout ce qui plaît à son Seigneur. Il n'y a de péché sans qu'il ne s'en raccroche. Il n'y a de mauvaise conduite sans qu'il ne s'en ait pas à donner. Puis un jour, il se repent de ses péchés. Allah couvrira ses défauts et acceptera son repentir, pardonnant ses péchés qu'il a commis durant des années, mais fera encore plus. Il remplacera ses péchés par de bonnes actions. Adorateurs d'Allah, le mois de Ramadan est une grande occasion pour avoir le repentir, le pardon d'Allah, pour se purifier de tous ses péchés antérieurs. Comme l'a dit le messager d'Allah, quiconque jeûne avec foi et dans l'espoir d'une récompense, ses péchés antérieurs seront pardonnés. Et notre Seigneur exalté soit-il a dit dans un hadith saint: ô fils d'Adam, tant que tu m'invoqueras et que tu espéras en moi, je te pardonnerai. Quoi que tu fasses et tu ne m'en soucierais pas, ô fils d'Adam, si tes péchés atteignaient le haut du ciel et qu'ensuite tu me demandes pardon, je te pardonnerai. Il n'a pas fini, complète, il dit: ô fils d'Adam, si tu venais à moi avec des péchés qui empliraient la terre et qu'ensuite tu me rencontrais sans ne rien m'associer, je viendrai à toi avec autant de pardon. Rapporté par At-Tirmidhi. Chers frères et sœurs en islam, parmi les causes, on obtient le pardon d'Allah que le serviteur doit commander, surtout dans ce mois béni, dans ce mois de Ramadan. Nous allons nous citer quelques-uns. Le fait de demander vocalement le pardon d'Allah par une des formules que nous a enseigné le prophète sallallahu alayhi wa sallam. Le repentir sincère, la piété, l'observation des salats. C'est-à-dire pendant le mois de Ramadan, ceux qui prient régulièrement les 5 prières quotidiennes, automatiquement ils ont le pardon d'Allah. Les invocations que le serviteur prononce après avoir fait des ablutions, après avoir accompli des salats, après avoir mangé, etc. C'est-à-dire, nous avons l'habitude, après les ablutions, il y a des invocations à dire. Après l'appel à la prière, il y a des invocations. Après avoir mangé, il y a des invocations. Après qu'on porte un nouveau habit, il y a des invocations. Surtout dans ce mois, à chaque fois que nous répétons ces invocations, en même temps, Dieu est en train de pardonner à tout un chacun de nous.
c'est une occasion pour nous dire, il n'y a pas des occasions que nous devons rater. Toute occasion est profitable pour le musulman. À chaque fois, il faut être en invocation. À chaque fois, il faut être en zikr. À chaque fois, il faut se repentir. Parce que le repentir est sincère envers son Seigneur. Car si le fidèle ou l'être humain est pardonné par son Seigneur, sa miséricorde est déjà accordée vers Allah. La bienfaisance envers les parents, le fait de se rapprocher des parents, de ne pas les ignorer, de ne pas les égarer aussi, ça fait partie du pardon d'Allah. La sauvegarde du lien de parenté. Il ne faut jamais couper le lien parental. Il faut toujours être en famille. Ma famille est mauvaise. Qui t'a dit cela? Donc il faut toujours se rapprocher de la famille. Le fait de prier la nuit, ça fait partie du pardon du Seigneur aussi. Le fait de se lever, le fait d'adresser des saluts sur le prophète sallallahu alayhi wa sallam, le fait de répéter la salat sur le prophète sallallahu alayhi wa sallam, ça fait partie aussi du pardon d'Allah. La patience suite à une preuve douloureuse, as-sabr al-bala, tout ce que Dieu te fait qui est mauvais, toi mais tu sens que c'est Dieu qui l'a fait et tu te rends patient, sache que Dieu est pardonneur. La participation aux assises des vertueux, là où on récite le Coran, là où on lit le Coran, c'est là que tu es à tout moment. À chaque fois que tu prends un pas, à chaque fois que tu soulèves un pas, tu as des bénédictions. La bonne action, comme nous le savons tous, la bonne action c'est énorme. Il faut faire des zakats, il faut faire du monde. Tout ce qui est, la bonne parole aussi c'est une... La bonne parole, à laquelle tu te yiba tout, c'est d'accord tout. Même si tu n'as pas d'argent, tu fais sortir déjà de la bonne parole, c'est aussi une aumône. Le fait d'accomplir les rites du Hajj, le fait d'aller à la Mecque pour faire le pèlerinage, ça fait partie aussi du repentir. Le fait d'être magnanime à l'endroit des animaux, il ne faut pas être méchant envers les animaux. Il faut se méfier. Il faut être douloureux envers les animaux. Tout ce qui est animaux, il faut être douloureux envers eux. Ça fait partie des repentis d'Allah. Le fait de se saluer mutuellement, de faire des accolades entre nous, il faut se divulguer la salutation. Échanger entre nous la salutation. Le musulman doit s'échanger à tout moment. Entre nous, il faut se saluer. Pas de haine, pas de rivalité. On doit se saluer. Ça fait partie aussi du repentir du Seigneur. De pardonner aussi aux autres. Quand quelqu'un te fait quelque chose, automatiquement, il faut le pardonner. De faire des aumônes et de rompre la rupture aux jeûneurs. C'est aussi important de faire l'aumône et de faire la rupture aux jeûneurs. Et il ne faut pas faire du n'importe quoi. Il faut faire tel que tu as envie de le faire et tu le fais de bonnes actions. Toutes ces bonnes actions, ça fait partie du repentir d'Allah. Qu'Allah pardonne tout un chacun de nous. Nous avons donc une multitude d'actions dont nous ne pouvons citer qu'un peu seulement pour tout un chacun de nous, par lesquelles Allah nous pardonnera et nous fera ensuite miséricorde. Donc, chers frères et sœurs en islam, nous sommes dans le mois béni, le mois de Ramadan, le mois dans lequel est descendu le glorieux Coran, le mois dans lequel le Satan est enchaîné, le mois dans lequel les feux de l'enfer, les portes de feu de l'enfer sont fermées, le mois dans lequel il y a d'énormes récompenses dont nous pouvons en profiter. Chers frères et sœurs en islam, profitons-en, parce que quand est-ce que nous avions commencé maintenant? Quand est-ce que nous avions commencé? Déjà, nous sommes déjà au 6e jour. Donc, si nous n'avons pas encore commencé par faire de bonnes actions, profitons-en dès maintenant. C'est une opportunité pour tout un chacun de nous. Car personne ne sait qui vivra aujourd'hui, qui verra demain. Personne ne sait. Donc c'est pourquoi le prophète a dit, faites de bonnes actions comme tu ne seras plus là demain. C'est très important. Nous l'implorons par son amour que le prophète sallallahu alayhi wa sallam de nous pardonner et de nous faire miséricorde et d'accepter de nous tous nos actes d'adoration durant ce mois béni. Allah la ilaha illallah. Allahumma a'izz al-islam wal muslimin wa adilla ash-shirka wal mushrikin wa dammir a'daka a'da ad-din. Allahumma innaka afu tuhibbul afwa fa'fu anna. Seul Dieu est le pardonneur. Il pardonne les péchés, il aime le pardonneur aussi. Qu'Allah pardonne à tout un chacun de nous, qu'il nous comble de sa grâce et qu'il guide nos pas sur le bon sentier d'Allah. Allah la ilaha illallah. Ada ọpẹ́ fún Ọlọ́run. Ada ọpẹ́ fún Ọlọ́run. Ọba tí ọpẹ́ tọ́ sí, ọba náà ni a dú ọpẹ́ fún. Gbogbo aná láti mọ̀ pé ní oṣù tá a wà yìí, oṣù Ramadan ni
ìdí eléyìí gbogbo wa náà ẹ jẹ́ ká sọ pé alhamdulillah nítorí ìkẹ́tẹ́ Ọlọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa Ọlọ́run ò ṣe fún gbogbo èèyàn ọ̀pọ̀ èèyàn lájọ ronú lọ́dún tó kọjá lájọ kíra wa Ọlọ́run ṣọ́ wa dọdún míì àwa tọ́lọ́run wá ṣẹ́kù dọdún yìí nì ǹjẹ́ mi máa ń ṣe wa ní àbówó Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ sọ pé alhamdulillah lẹ́yìn àwa kan náà lájọ bẹ̀rẹ̀ lájọ kà á pé ó di ení ó di èjì ó di ẹ̀ta àkọ́kọ́ jímọ̀ rọ̀mùdọ́nà yìí ẹlòmíín gbèrò àti kí ṣùgbọ́n Ọlọ́run ti pè é sọ́dọ̀ gbogbo eléyìí ṣé mi máa ń ṣe wa náà làwa náà fi ṣẹ́kù ni àbí bẹ́ẹ̀ kọ́ ó wù Ọlọ́run lọ́lọ́run fi ṣẹ́ nìkan ọ̀kan wa kù ni ọba tó ṣẹ́ wa kù sí dáadáa yìí Ọlọ́run mọ́ ṣẹ́ wa kù fúyà jẹ gbogbo ohun tá a bá tọ inú oṣù rọ̀mùdọ́nì Ọlọ́run kó gbọ́ á sí ìbádàfẹ́ nìkan ọ̀kan wa inú oṣù rọ̀mùdọ́nì la wà yìí jàmá ẹ jẹ́ á gbìyànjú ẹ jẹ́ á tiraka ẹ̀kan náà ní láàrin ọdún ọba àwọn oṣù ni ẹ jẹ́ ká gbáradì ẹ má jẹ́ aṣọlẹ nítorí kíni àsìkò díẹ̀ náà níbẹ̀ fún ìgbà wo la bẹ̀rẹ̀ rọ̀mùdọ́nà ẹ wo mélòó ta ti yọ kónú ẹni sìn mélòó ló kù níwájú wa tí àlàáfíà bá ń bẹ gbogbo èyí tó kù náà yóò ṣojú ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run ò ní jẹ́ kó fi dárò ẹnì kọ̀ọ̀kan wa la ilaha illallah àwa dá ọpẹ́ fún Ọlọ́run ọba tí máa ń foríjì ẹ̀dá ọba tí máa ń gba tútúbà ẹ̀dá ọba tó wá le koko níbi ìyà rẹ̀ ìyà Ọlọ́run ó ní agbára shadidul adhab ìyà Ọlọ́run ó ní agbára zitauli ọba náà gan fúnra ẹ̀ òun náà jẹ́ kí ni ọba alágbára la ilaha illa huwa ilayhil masir kò sí ọba míì lẹ́yìn Ọlọ́run ọ̀dọ̀ Ọlọ́run náà ni gbogbo á ṣe kí ni gbogbo wa náà á padà sí njọ́ kan Ọlọ́run náà làwọn ń tọrọ àánú lọ́dọ̀ ẹ̀ kọ́lọ́run gba ọpẹ́ nìkọ̀ọ̀kan wa àwa jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run ọ̀kan ṣoṣo náà ni Ọlọ́run kò sórogún fún kò sálàfiwé kò sálàfijọ ọba yìí ò pé méjì tó bá ṣìkà ní pé ó pé méjì ní lápèjú ìjọta bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan ìjọta káṣámú tó bá jẹ́ pé ó pé méjì ní ọba kan ó ti mọ ní ẹ má já kí ilé ní ọ̀la ní kẹjá kí ẹ má já kí lọ́la òní náà ní kẹjá kí ìdí eléyìí Ọlọ́run ọba ọ̀ṣọ́ náà ló wà kò pé méjì nífi jẹ́ ọba lérí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ìkẹ́ Ọlọ́run àti ọ̀la Ọlọ́run kó mọ̀lọ́bà ànábì wa Muhammad ànábì tó ṣe ká ní pé khairu man salla òun náà ni ẹni tó fi mọ ìrun kí jù wà sọ́ọ̀mà òun náà ló fi mọ àwẹ̀ gbà jù wa qanata li rabbihi wa qama gbogbo ohun tọ́lọ́hun ní ká ṣe ànábì náà ló fi máa ṣe jù ní gbogbo ẹ̀dá ẹ wá rí ká jí lóru ká yan náfìlà kò sẹ́ni tó jí lóru tó yan náfìlà tó ànábì wa Muhammad gbogbo eléyìí tá ń ṣe yìí àwa náà kàn ń gbìyànjú ni a kàn ń gbìyànjú kábàlẹ̀ ojú rẹ Ọlọ́run ní gbogbo eléyìí tá ń ṣe yìí Ọlọ́run já bójú rẹ Ọlọ́run pàdé àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ àánú Ọlọ́run fún ànábì wa Muhammad gbogbo ìyàwó ẹ̀ gbogbo sàhábà tí wọ́n tẹ̀lé àti gbogbo àná tí à ń bẹ̀lẹ̀ gìgísẹ̀ ànábì náà Ọlọ́run mọ́ yẹ wá kólé ọ̀nà náà láéláé la ilaha illallah fattaqullaha ibadallah gbogbo ẹrú sí Ọlọ́run ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ mi ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan tiẹ̀ náà fattaqullaha wa ati'uhu Ọlọ́run náà la fẹ́ bẹ̀rù Ọlọ́run náà lápadà máa tẹ̀lé lópin ìgbà tá bá ti ń bẹ̀rù ẹ̀ nítorí àtàrà ìbẹ̀rù Ọlọ́run yìí lápadà máa tẹ̀lé òfin Ọlọ́run a bá ti ń tẹ̀lé òfin Ọlọ́run a ti ń tẹ̀lé Ọlọ́run náà nìyẹn ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ní gbangba ẹ jẹ́ á bẹ̀rù níbi tí kò sẹ́nìkan ẹ jẹ́ á bẹ̀rù níbi tí èèyàn bá wà nítorí ibi tí èèyàn bá wà Ọlọ́run bẹ́ẹ̀ ibi tí kò sẹ́yìn Ọlọ́run náà tó wà mẹ́ bákan náà fa innakum nítorí dájúdájú o fa innakum fi shari sawm inú oṣù àwẹ̀ la wà yìí tí gbogbo ara sì mọ̀ pé oṣù Ramadan ni oṣù tí gbogbo ara máa ń kó ẹnu ró níbi àtijẹ láàárọ̀ àtijẹ lọ́sàn-án inú oṣù náà la wà yìí oṣù tó ṣe ká ní gbogbo mọ́sálásí yóò kún inú oṣù náà la wà yìí oṣù tó ní kálukú máa ń ṣe ojú kòkòrò àti ṣe tìláwàtúlù Qur'an inú oṣù náà la wà yìí oṣù tó ṣe ká ní kálukú máa ń gbìyànjú àti ṣe sàárà inú oṣù náà la wà yìí gbogbo nǹkan tó jẹ́ nǹkan dáadáa inú oṣù tó ní kálukú máa ń gbìyànjú á máa tira pé Ọlọ́run ò sá fẹ́mi náà ṣe wọn bá díẹ̀ tí ń ṣe náà jẹ́ kí n lè rí ṣe inú oṣù tí gbogbo wa náà a máa ń ṣe kí ni a máa ń tiraka náà ni wa qad anlala farda sawmi bittaqwa famina maqasihi wa unquhu min al-ibada ẹni ohun tí a ń pè ní àwẹ̀ yìí Ọlọ́run ti ṣàlàyé fún wa ló ti fi sọ fún wa pé àwẹ̀ gbígbà òun ṣe lọ́rọ̀ yẹn fún wa pé lópin ìgbà tá bá ti ń gbà àwẹ̀ a gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run nítorí ẹni tí ń gbà àwẹ̀ kò sẹ́nìkan tó lè sá fún Ọlọ́run nìkan náà ni ó sá fún ẹni tí ń gbà àwẹ̀ tẹ́nìkan ò rí tó wà ní kọ̀rọ̀ yàrá ẹ̀ kò sí ó lè jẹun ṣùgbọ́n yóò mọ̀ pé ọba kan tó dáhùn tí kẹ́nìkan ò róhun tí sì ń rí ọba náà sì ń róhun yóò mọ̀ sá fún ọba náà ohun tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run náà ojú bẹ́ẹ̀ lọ. ó lè wà ní kọ̀rọ̀ yàrá ẹ̀ ó lè jẹ omi mu lọ́sàn-án kẹ́nìkan má rí ó lè jẹ oúnjẹ lọ́sàn-án kẹ́nìkan má rí
ó lè máa bá ìyàwó ní àjọṣepọ̀ lọ́sàn-án àwẹ̀ kẹ́nìkan má rí ṣùgbọ́n fa in lam takun tarahu fa innahu yaraka lópin ìgbà tí o bá ń rò pé ọlọ́run sáàmù mọ̀ pé ọlọ́run ṣe kíni ọlọ́run rí ẹ ohun tá à ń pè níbẹ̀rù ọlọ́run náà ojú bẹ́ẹ̀ náà lọ. tá a bá níbẹ̀rù ọlọ́run àti ṣe bí fọ́mùlà kejì yóò máa ní wá lára tá a bá níbẹ̀rù ọlọ́run àti ṣe jàǹbá fọ́mùlà kejì wa kò ní lè ṣeé ṣe ìbẹ̀rù ọlọ́run ni ó máa tì wá lọ bí nǹkan dáadáa ìbẹ̀rù ọlọ́run ni ó máa mú wa pé báyìí ni ká ṣe ká má ṣe báyìí. ọlọ́run wọn sọ fún wọn náà Qur'an ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. ọlọ́run ni mo po gbogbo ẹ̀yin tẹ́ gba ẹ̀mí ọlọ́run bá gbọ́ ọlọ́run ò lò ní ya ayyuhal muslimun ọlọ́run ní ya ayyuhal ladhina gbogbo apátápátá lọ́lọ́run pé ó ní kutiba alaykum siyam ó ní a ti ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. ta ló ṣe àwẹ̀ náà lọ́rọ̀ yẹn ọlọ́run náà ló ṣe lọ́rọ̀ yẹn fún wa ìtú wọn sọ fún wa pé wọ́n ti ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe fún àwọn èrò ṣíwájú wa. àwẹ̀ gbígbà kò bẹ̀rẹ̀ láti rí tiwa àwẹ̀ gbígbà kò bẹ̀rẹ̀ láti rí ànábì àwọn nìkan ti ń gbà àwẹ̀ àwọn nìkan ti ń gbà àwọn nìkan ti gbà kó tó wá rí tiwa náà fi ń sọ fún wa pé a ti ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín o gẹ́gẹ́ bá ṣe ṣe fún èrò ṣíwájú. ẹ wá rí ohun tá à ń pè ní àwẹ̀ gbígbà kéèyàn kó ẹnu ró níbi àti rí bí ẹni tí ò rí níbi àti rí àti lè jẹ ṣùgbọ́n àní jẹ níbi àti ní pé àti á sọ̀rọ̀ báyìí ṣùgbọ́n àní sọ á kó ẹnu ró nítorí kíni a mọ̀ pé ọba kan ló dá wa ọba náà là ń gbàwẹ̀ fún ló fà lọ́lọ́run fi sọ fún wa pé as-sawmu li wa ana ajzi bihi kò sẹ́ni tó lè sèyàn lẹ́sàn-án wẹ̀ ẹni tó gbàwẹ̀ tó kó ẹnu ró lọ́sàn-án wẹ̀ tí ò jẹun ẹlòmíràn kò ní jẹ ṣùgbọ́n yóò mọ̀ fọ̀kàn fi jẹ kò sẹ́ni tó lè dájọ́ bẹ́ẹ̀ ọlọ́run bá lónìí dájọ́ lọ́dọ̀ ló fún ní àwẹ̀ gbígbà o òun ọlọ́run bá nìkan lòun lè sàyàn lẹ́sàn àwẹ̀ gbígbà. gbogbo a máa gbé tẹlifóònù a máa wo tẹlifóònù wa yìí kò sí nǹkan tá a lè rí lérí ẹ̀ o sì wà nú àwẹ̀ bóníkálukú ṣe ń tẹ tẹlifóònù lásìkò tá a wà nú rọ̀mùdọ́nì yìí ọlọ́run bá nìkan ló mọ̀. bá a ṣe ṣe é gbà táwẹ̀ náà ò fi kún régé òun náà ni gbogbo wa náà wá ń ṣe ojú kòkòrò. jàmá lọ́kùnrin àti lóbìnrin ẹ já gbìyànjú àwẹ̀ kò rọrùn kéèyàn rí oúnjẹ lọ́sàn àwẹ̀ kéèyàn má jẹ kò rọrùn kéèyàn jẹ láàárọ̀ kéèyàn wá jẹ láṣálẹ́ kò rọrùn oṣù kan náà láti fẹ́ fi gbà á ẹ dákun ẹ já gbìyànjú ẹ já tiraka gbogbo ìbádà inú oṣù náà Ọlọ́run má jẹ́ ó já sí asán kọ́lọ́n kó gba ní ìbádà fẹ́ nìkọ̀ọ̀kan wa inú oṣù yìí náà la máa ń gbìyànjú la máa ń ṣe sàárà gbogbo yìí ta fẹ́ ṣe náà ẹ já ṣe pẹ̀lú ọkàn tó da ọkàn tó mọ́ káàtẹ̀ gbà ń pé èyí tí mo ṣe inú oṣù yìí Ọlọ́run gbà sí ìbádà èyí náà tó ń fàrí níwájú Ọlọ́run nítorí kò sí ohun tó dá wa lójú pé tá bá gbà Ramadan yìí tán á tún gbà míì kò sí ohun tó dá wa lójú pé ǹjẹ́ á parí Ramadan náà ǹjẹ́ á parí ẹ̀ kò sí ohun tó dá wa lójú tó bá rí bẹ́ẹ̀ gbogbo ohun tá a fẹ́ máa ṣe lójúmọ́ kọ̀ọ̀kan ní oṣù Ramadan yìí ẹjẹ́ á máa ṣe ń gẹ́ pé òní náà ló máa kò fẹ́ dọ̀la tá a bá gbé sọ́kàn bẹ́ẹ̀ ohun tí mo fẹ́ ṣe lé nìyí tó Ọlọ́run bí a ń tún ṣe mí lọ́la o mo ṣe ní àṣẹ tọ́lọ́run bá wá jí wa re tó bá tún rí ẹ̀ lọ́la alhamdulilayi fabiha wa ni'ma eléyìí náà gbogbo wa náà la mọ̀ ṣùgbọ́n a máa pera wa ṣàkíyèsí a máa ṣe ìtajú fúnra wa pé ohun tí jẹ́ Ramadan ìkó ẹnu ró níbi àti rí báyìí àti lè má sọ orí jẹ òní jẹ ó wà lọ́dọ̀ ẹ̀ ńlẹ́ àwọn ọmọ ń jẹ yóò mọ̀ wọ ẹ̀jẹ̀ báyìí ṣùgbọ́n òní jẹ nítorí kí ni ìbẹ̀rù kan bẹ lọ́kàn ń pé ọba kan là ń gbà àwẹ̀ fún. Rabbukum jalla fi ula azimul afwi ẹ̀rí ọba wa yìí ọba tó ga ni ọba tó tóbi ni àforíjì Ọlọ́run náà ó sì wá fẹ́ àforíjì buhaya hasanu tajawuz wasi'ul magfirati karim safh azimul manni ẹ̀rí Ọlọ́run tí a ń sọ yìí òun náà ni kéèyàn ṣe dáadáa fẹ́ dá Ọlọ́run ni máa ń ṣe dáadáa fẹ́ dá ẹ̀dá kan ò lè ṣe dáadáa fẹ́ dá ẹlẹgbẹ́ ẹ̀ tí ó tó Ọlọ́run ni máa ń ṣe dáadáa fẹ́ dá ni máa ń jọ lójú wasi'ul magfirati àforíjì Ọlọ́run ó fẹ́ inú oṣù tá a máa ń tọ àforíjì ni karim safh Ọlọ́run ọba tí máa ń rí yóò rí pé aburú ló ń ṣe báyìí Ọlọ́run ò sì yọjú kó lára ẹ̀ Ọlọ́run lọ́ba alámójú kúrò yóò rí pé ohun tó ń ṣe yìí nǹkan náà ò dáa Ọlọ́run sì yọjú kó fún ẹ nítorí kíni ó ṣe é ṣe láì ìṣẹ́jú kan síra wọn kó tó ronú pìwàdà kó tó tọrọ àforíjì. azimul manni Ọlọ́run lọ́ba tí máa ń tẹ̀yàn lọ́rẹ yabdal ibadi bin niyami qabla istiqaqiha wa yabsutu yadahu bil layli liyatuba musi'un nahar wa yabsutu yadahu bin nahari yatubu musi'ul layl ẹni gbogbo eléyìí Ọlọ́run bàbá tó láàrẹ ga
yóò máa wá tẹ́wọ́ ẹ̀ láàrin òru kò tún dákẹ́ ó tún wà yabsutu yadahu bin nahari li yatubu musii'ul layl àwọn ẹlòmíì àwọn ọ̀sán tí wọ́n fi ń sùn òru ló fi ń dẹ́ṣẹ̀ ọlọ́run ni òun tó wá tẹ́wọ́ lọ́sàn-án àwẹ̀ náà òun wà retí gbogbo àwọn tó ti ṣẹ̀ lóru tó ṣe ká nípa àwọn náà ó tún padà wá lọ́sàn-án wọ́n tó wá tọrọ àforíjì ọlọ́run tún retí àwọn náà bákan náà ẹ̀rí pé ọlọ́run ti kẹwàá jù ọlọ́run lòun ṣe tán lóru àtìgbà tó tó bá àtìgbà wo àforíjì wa fún àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ nínú ojúmọ́ òun tó wá ṣe tán lọ́sàn-án fún gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ lóru náà òun tún ṣe tán àtọmọ àforíjì wa lọ́sàn-án náà gan fún rẹ̀. yamshi wahidun minna amama an-nas wa huwa hasan shakli wa libasu nazif jasad ẹ̀rí arákùnrin kan ìwà ń lọ ìwà ń rìn ìwà ń yan fanda wa huwa hasan shakli wa libas bí ṣe ń lọ àwárí pé èèyàn dáadáa ni aṣọ tó wọ̀ aṣọ náà mọ́ bàtà àwa náà rárí pé èèyàn dáadáa lélẹ́yìí alápọ̀nlé èèyàn ni naziful jasad gbogbo nǹkan tó wọ̀ gbogbo nǹkan náà ló mọ́ wasiyab aṣọ tó wọ̀ ẹ̀rí pé aṣọ tuntun ni aṣọ olówó ńlá ni tayyibu raihatu ẹ̀rí pé òórùn tí ń jáde lára ẹ̀rí pé òórùn tí ń jáde lára náà òórùn dáadáa ni òórùn miski ní jáde lára ẹ̀ wa kulluhu zunubu khafiyatun gbogbo nǹkan tó wọ̀ yìí gbogbo nǹkan tó wọ̀ tí àwọn arí pé nǹkan dáadáa ni èèyàn dáadáa ni àṣé nǹkan ẹ̀ṣẹ̀ owó ẹ̀ṣẹ̀ bóyá aṣọ tó rà ó gbà yàn lójú fìrà ni bóyá pàfẹ́ǹ tó lò ó lọ jí ni gbogbo nǹkan tó wọ̀ ṣálẹ́nu kan dé gbogbo nǹkan tó wọ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n àwa àmọ̀ nítorí kí ni ọlọ́run lọ́ba tó nímọ̀ nípa ẹnì kọ̀ọ̀kan wa àwa kan rí níyàn dáadáa ni bẹ́ẹ̀ náà ni gbogbo wa náà tàwa ń bí ní sí taksabuhum jami'an gbogbo wa náà la jókòó wa kulubuhum shatta ohun tí ń bẹ lọ́kàn ní kọ̀ọ̀kan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀rí arákùnrin ń lọ bẹ́ẹ̀ àwọn èèyàn sì ń wò pé èèyàn dáadáa nílò yìí wa kulluhu dhunubu khafiyat la ya'lamu biha illa Allah ta'ala kò sẹ́nìkan tó ní nípa àyàfọ́ ọlọ́run bá nìkan faman hataka rabbahu satrahu ẹ̀rí gbogbo eléyìí tó bá tún ṣe títí tó bá tún padà sọ́dọ̀ ọlọ́run pé ọlọ́run ò foríjì mí ọlọ́run ní òun tún ṣe kíni òun tún ṣe tán àti bò láṣìírí lópin ìgbà tí òun fún rẹ̀ gan-an mọ̀ pé ohun tó ń wọ̀ yìí gbogbo ohun tó ń ṣe yìí gbogbo ohun tó ń lò yìí ọ̀nà ẹ̀ṣẹ̀ lòun ti rí lòun ti fi ń lò ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ ẹ̀rí yorùbá fi máa ń sọ pé imú níkà kò ṣeé gbóhùn abi imú níkà kò ṣeé ká gbóhùn aṣebi kì í ṣẹjọ́ ọmú náà ọba tó dáa ni ọba náà ò ní kó gbọ́rùn aṣebi tó bá ṣe pé ọlọ́run ní kó gbọ́rùn aṣebi ni gbogbo wa náà á mọ̀ sá fúnra wa ni ẹ̀yin tó bá lọ ṣe jàǹbá lẹ́ẹ̀kan náà tí bá ti ń bọ̀ ọmọ lágbájá ìdí nǹkan bú báyìí lóko á bẹ̀ fi sá fún un á ti máa gbẹ̀san lára ara wa á máa gbẹ̀san lára ara wa ẹ̀yin tó lọ ṣe jàǹbá tó lọ ṣe jàǹbá nbì kan tí àwọn náà sì arílẹ̀ kan náà pé jàǹbá ní lágbájá lọ ṣe ní bọ̀ yìí gbogbo wa náà á ṣe kí ni á dènà dé á sì dá sẹ̀ríà fún un àmọ́ ọlọ́run fi gbogbo nǹkan tí ń jẹ́ ṣe yìí ọlọ́run fi gbogbo ẹ̀ pamọ́ sí ẹ̀dá lára ọlọ́run fi hàn tó bá ṣe pé ọlọ́run fi hàn ẹ̀yin náà ògbà tá àwẹ̀ ti bẹ̀rẹ̀ nísìnyí ibo ní kálukú wa náà yóò ti wà lẹ́nìí ǹjẹ́ ní kálukú wa ǹjẹ́ àdẹ́ṣẹ̀ ǹjẹ́ àsọ̀rọ̀ lọ́wọ́ láti gbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀ ǹjẹ́ èèyàn ò fẹ́ ṣe oore káàdì náà pé ohun tó fẹ́ ṣe yẹn ti pọ̀ jù má ṣe bẹ́ẹ̀ báyìí ni kò ṣe oore lẹ́yìn tóun sì fẹ́ ṣe ìwọ sì ń di ìlọ́nà gbà tí ìwọ ò fẹ́ ṣe wọ́n ní gbogbo ẹnikẹ́ni tí a bá mọ̀ pé àwẹ̀ wa tá à ń gbà yìí ọlọ́run tẹ́wọ́ gbà á wọ́n ní kẹjá gbà pẹ̀lú ọkàn kan kẹjá gbà pẹ̀lú ìmọ̀ni tó dáa kẹjá gbà pẹ̀lú pé kò sẹ́ni tá à ń gbà àwẹ̀ náà fún ju ọlọ́run ọba náà lọ àwẹ̀ tá à ń gbà yìí má gbà fẹ́yàn má gbà nítorí pé kẹ́lẹ́ lágbájá lè fún ẹ ní ohun tó fi sínú má gba àwẹ̀ náà kí lágbájá lè mọ̀ pé òun gba àwẹ̀ ohun tó fẹ́ wọ ohun tó fẹ́ jẹ́ èmi ní ṣe fún má gba nítorí ẹ̀ tó bá jẹ́ nítorí ẹ̀ náà ni ó sì gbẹ̀san náà láyé níbi kò sẹ́sẹ̀ kan tó gbà lọ́dọ̀ ọlọ́run. wọ́n ní gbogbo aná ta fẹ́ gba àwẹ̀ tá a ti mọ̀ pé àwẹ̀ náà ọlọ́run là ń gbà fún ẹja gbà á ká gbà á nítorí tẹ ọlọ́run ká sì gbà á pé à ń gbà á náà nítorí tẹ ọlọ́run náà la fi ń gbà á gbogbo ẹ̀san tí ń bẹ ń bẹ kò ní fún ẹnìkọ̀ọ̀kan wá dá. hadith kudus kan sọ fún wa pé ya buna Adama innaka ma da'awtani wa rajawtani ìrọmọ anábì Ádámà gbogbo àsìkò tí ó bá ń ṣe kí ni da'awtani wa rajawtani tó bá ń pè mí ọlọ́run wa rajawtani gaffartu laka èmi ọlọ́run ń sì máa foríjì ẹ̀ hadith kurisi ni ó ní innaka ma da'awtani wa rajawtani gaffartu laka ala ma kana fika wala ubaliya ó ní gbogbo ohun tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n náà bá gbà tó bá wọn pé mo ti dẹ́ ẹ̀ṣẹ̀ púpọ̀ ẹ̀ṣẹ̀ mi pọ̀ ló bá súnmọ́ ọlọ́run o
foríjì mi Ọlọ́hun ní gafartu laka in foríjì yẹn náà wala ubali kódà in ní padà mọ̀ pé mo ṣe nǹkan kan fún ẹ nínú nǹkan tí ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́hun ẹni tá ń sọ pé ń dẹ́ṣẹ̀ yìí ó ronú pìwàdà ló ọlọ́bọ́ Ọlọ́hun pàdé Ọlọ́hun ò mo ti ṣẹ̀ foríjì mi Ọlọ́hun ní gbólóhùn foríjì mi lásán mo ṣe tá àti foríjì gbogbo èyí tó ṣe kọjá gbogbo ohun tó ṣẹ̀ tẹ́lẹ̀ tóun náà fi ń rò pé ẹ̀ṣẹ̀ ni òun tún sọ ọ́ di ìkẹ́ fún un. ìdí eléyìí inú oṣù tá a wà yìí oṣù tá a máa tọrọ àforíjì ni. àdìsí náà tún kún lọ wọn ni ya bun Adama law balagati zunubuka anna as-samaa summa astaghfartani wọn ni tó bá ṣe ká ní pé ẹ̀ṣẹ̀ pọ̀ títí ó ga tó sánmà summa astaghfartani ló wá ṣe kí ni ló wá padà tọ àforíjì lọ́dọ̀ mi Ọlọ́hun Ọba gafartu laka in tó padà foríjì ẹ wala ubali àkódà tí ìtúnú máa ń pé mo padà ṣe nǹkan kan fún ẹ. ya bun Adama innaka la ataytani bi qarabin li ardi khataya summa laqaytani la tushrik bihi shay'an ó ní tó bá ṣe ká ní pé ẹ̀ṣẹ̀ náà ìwọ náà wá rò pé ẹ̀ṣẹ̀ tó ń gba ẹ̀ṣẹ̀ náà pọ̀ débi ń pé òun ò mọ bí tí òun lè fi júwe ẹ̀ṣẹ̀ náà pọ̀ lérí ilẹ̀ náà jaburata ó wá padà sọ́dọ̀ Ọlọ́hun summa laqaytani ó wá tọ̀ àforíjì lọ́dọ̀ Ọlọ́hun Ọba la tushrik gbogbo ẹ̀ṣẹ̀ náà ó wá ṣẹbọ sọ́lọ́hun ó wá wá nǹkan míì fọ́lọ́hun ó pọ́ lọ́hun ní nǹkan míì Ọlọ́hun ni òun ṣe kí ni la ataytuka bi qarabika maghfiratin Ọlọ́hun ni òun padà kọ́ ilé ńlá kan sínú àwọn ààyè tó ń bẹ nínú ọgbà àlìjánnà tí ó máa jẹ́ ilé àforíjì kalẹ̀ fún wọn náà. jama wọn tí gbogbo wa náà ti mọ̀ pé ní oṣù tá a wà yìí oṣù àforíjì ni ẹ jẹ́ á máa wá àforíjì lọ́dọ̀ Ọlọ́hun. wa minal asbabi maghfirati dhunubil amdi wa khassa fi shahri Ramadan ohun tí máa ń jẹ́ kí ẹ̀dá máa rí àforíjì inú àsìkò tá a wà yìí ní oṣù Ramadan talabul maghfira ìmọ̀ wá àforíjì pípọ̀ min Allahi min anwa'il azkar níbi gbogbo azkar tí Ànábì kọ́ wa níbi gbogbo ohun tí Ànábì kọ́ wa ń pé ká máa wí gẹ́gẹ́ bí kíni taqwa gẹ́gẹ́ bí kíni àwọn azkar tí a máa ń sọ lókùn ìgbà tá a bá jẹun gbùṣe azkar tá a máa ń pè tá a bá fẹ́ lọ wẹ̀ tá a bá ṣàlọ́ lábùṣe kí la máa ń sọ tí wọ́n bá pèrò gbùṣe kí la máa ń sọ gbogbo àwọn kíní yìí wọ́n ní ló gbogbo àsìkò tí a bá ti fi ń sọ a máa ń wí azkar náà yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ fẹ́ nìkọ̀ọ̀kan wa tẹ́kí wàláhì alimakafata alasolati gbogbo àsìkò tí a bá ń kírun kọ̀ọ̀kan lágbo ẹ̀ gbogbo àsìkò tí a ń kírun kọ̀ọ̀kan lágbo ẹ̀ ayélujára tó wa kí à ń sèrè magiribi ṣáì gbogbo àsìkò náà tá a bá ń kí yóò máa jẹ́ ìpèsè rẹ́fẹ̀ ní kọ̀ọ̀kan wa. azikaru wárìdà bàndàlẹ̀ azan lẹ́yìn ìgbà tá a bá pèrún gbèsè azikaru tá a máa ń pè bàndàlẹ̀ òdu lẹ́yìn àlùwàlá aw bàndà salat aw bàndà labs awil akil gbogbo àwọn gbólóhùn yìí tí a máa ń wí ní àsìkò tá a bá jẹun gbòṣe àbí ká tó jáde kó ń lé gbogbo àwọn kìnìún ní gbogbo àsìkò tá a bá ń wí yóò máa jẹ́ gbólóhùn àforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa birrul walidayhi kéèyàn so okùn ẹbí pọ̀ kéèyàn ṣe dáadáa sáwọn òbí ẹ méjèèjì birrul walidayhi kéèyàn ṣe dáadáa sáwọn òbí ẹ méjèèjì yóò máa jẹ́ àforíjì fẹ́ru silatur rahim kéèyàn so okùn ẹbí pọ̀ yóò máa jẹ́ àforíjì fún ẹrú tí máa ń tọrọ at-tawbatu sadiq ìwà tútú bá pàápàá Ọlọ́run o mo wá àforíjì lọ́dọ̀ rẹ nípa nǹkan báyìí má jẹ́ fún mi ní àkíyàn kan kí má tún lè ṣe é mọ́ kì í ṣe pé kó bá dé ní ó ṣe ẹ̀ṣẹ̀ náà ó bá dọ̀là ó tún padà sí díẹ̀ wọ́n ní at-tawbatu sadiq kéèyàn tó bá ní ti pàápàá ń pé Ọlọ́run ò mú jupájú sẹ́ńlẹ̀ níbi nǹkan báyìí ìyìn tó ní ṣe é mọ́ qiyamul layli àti máa jí lóru àti máa yan náfìlà gbogbo ẹ̀ inú ìpẹ̀ṣẹ̀ rẹ ló wà as-salatu ala nabiyyi kéèyàn máa ṣe àsàlátù fún ànábì wa Muhammad inú àforíjì ló wà as-sabru ala al-bala'i gbogbo ohun tó bá dé báyìí dá níbi pé yóò máa dàbí aburú lọ́dọ̀ wa lọ́hùn iṣẹ́ aburú gbogbo ohun tí wọ́n ń ṣẹlẹ̀ sí wa ìmọ̀ ní sùúrù lérí ẹ̀ yóò máa jẹ́ àforíjì fún ẹnìkọ̀ọ̀kan wa bákan náà khudu majalisi salihina ibi tí a máa jòkó sí kó jẹ́ ibi tí àwọn ẹni rẹ̀ wọ́n máa ṣe tilawatul Qur'an ibi tafsir ibi tí wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run ibẹ̀ ní ká máa jókòó sí gbogbo àsìkò tá a bá ń jókòó síbẹ̀ gbogbo ládàá tá a máa gbà ń bẹ̀ àforíjì yóò máa jẹ́ kọ́nìkọ̀ọ̀kan wa amalu salihah iṣẹ́ dáadáa ṣíṣe inú àwẹ̀ yìí ká máa ṣiṣẹ́ dáadáa ìjẹ́ àforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa ni àdáwò manasikal umrah ká máa lọ sí umra òun náà wà nù kí ó máa jẹ́ ìpẹ̀ṣẹ̀rẹ́ fún ìjẹ́ àforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa gbogbo eléyìí náà ó wà nínú ohun tí ń jẹ́ àforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa wa taftiru sa'imina àti máa wá fún àwọn ẹrú Ọlọ́run tí ń gbàwẹ̀ àti máa fún wọn lóúnjẹ ó yúfẹ́ oúnjẹ ò la fẹ́ máa fún wọn wọ́n ní ká ṣe sàárà kọ́ la fẹ́ ṣe sàárà
ẹ dákun torí t'Ọlọ́run gbogbo wa tá fẹ́ ṣe sàárà ẹ já mọ ohun tá fi ṣe sàárà gbogbo wa tá fẹ́ fún ọ̀yàn lóúnjẹ kó fi sínú ẹ já mọ ohun tá fún wọn jẹ gbogbo wa tá fẹ́ bùyàn nìkan tí wọ́n jẹ fi gbàwẹ̀ ẹ já mọ ohun tá fẹ́ fún wọn kó máa ń jẹ àwọn kan oúnjẹ wa tí à ń tà tó ti pèrè mẹsẹ̀lẹ̀ láàgbéjáde lásìkò àwẹ̀ láà máa pín fún ọmọ ẹ̀dá ádámà kò dá bẹ́ẹ̀ kò ní jẹ́ nǹkan tó ti bàjẹ́ táà náà ti rí pé kíní yìí kò tún ṣe é jẹ dáadáa mọ́ ẹjá ṣe kábí ṣe ń jẹ lọ mọ́sálásí la ilaha illallah kò lóòótọ́ kò sí ẹ̀dá kan tí ń rí wa ṣùgbọ́n Ọlọ́run bá lè kẹ́ ọlá tó dá ẹnìkọ̀ọ̀kan wa gbogbo iṣẹ́ tá à ń ṣe ń rí wa man amila salihan fali nafsihi gbogbo ẹni tí máa ń ṣe dáadáa ń ṣe fẹ́mi ara ẹni gbogbo ẹni tí wọ́n ti ṣe ìdàkejì náà òun náà tún ṣe fẹ́mi ara ẹni eléyìí àkíyèsí ni gbogbo àtàfẹ́ ṣe dáadáa yálà ó lè jẹ́ ìjọ kan gé ìjọ ẹ̀yọ̀ kan báyìí láti ṣe sàárà nú àwẹ̀ náà Ọlọ́run sì máa kọ́ ládàá fún wa títí oṣù Ramadan náà yóò fi parí nítorí gbogbo ìgbà tí ẹni tá ṣe sàárà fún bá rántí sàárà náà yóò máa dunnú yóò sì máa ṣàdúà ìkẹ́ ó sì máa jẹ́ tẹ̀yìn tọ̀hún inú oṣù yìí ọ̀kan náà ní láàrin ọdún oṣù Ramadan inú náà lè máa ń ṣoríire oṣù Ramadan inú náà lè Kùránì sọ̀kalẹ̀ oṣù Ramadan inú náà lè máa ń ṣorí ibú Ọlọ́run kó dákun kó yà wá yà Ọlọ́run má jẹ́ aṣorí ibú ní Ramadan qala la ilaha illallah qala jẹ́ kan oṣù Ọlọ́run eléyìí náà tí a tún sọ lé ní Ọlọ́run ṣe ní àsọmọfẹ́ ní kọ̀ọ̀kan wa gbogbo àwọn náà ta gbọ́ Ọlọ́run ṣe ní agbọ̀mọ fún wa wala hayyu àti qayyum Ọlọ́run wala la ilaha illallah àwòbẹ̀rẹ̀ àwẹ̀ náà pẹ̀lú bisimilahi Ọlọ́run jẹ́ parẹ́ pẹ̀lú alhamdulilayi gbogbo àwọn náà ta bẹ̀rẹ̀ yìí Ọlọ́run bá jẹ́ àyànjú ẹ̀ pẹ̀lú salam salam gbogbo wọn tajọ bẹ̀rẹ̀ tí púpọ̀ ní wọn ti jẹ́ Ọlọ́run bá ní pé Ọlọ́run bá foríjì wọn bá fọ̀rùnkẹ́ wọn sàárè wọn bá ṣe ní àbàtà aljanna wala hayyu àti qayyum Ọlọ́run wala la ilaha illallah pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run tí abákírùn-ún ṣe gbogbo a máa ní sùúrù fúnra wa láàrin ìṣẹ́jú méjì ọ̀kan nínú àwọ̀fáà wa gba àwọn dòkítọ́rù wa láti ìlú Nàìjíríà tí wọ́n tó jẹ́ àwọn bọ́ọ̀dà wa bákan náà Fadila Sheikh Abdulbasit Shibril Amid Markaz Salam ní ìlú Agége wọ́n bá wa lálejò àwọn bàbá wa Sheikh Mashoud Ramadan Al-Kitwi wọ́n bẹ pẹ̀lú wa ń bí wọ́n kí wọn lọ́dọ̀ wa ń bí lẹ́nìí báyìí jẹ́ gbólóhùn méjì kan àwọn náà wọ́n sọ fún wa níjọ́ ta fẹ́ ṣí mọ́sálásí àwọn náà wá ṣe wáàsí fún wa wọ́n wá sọ pé kò sáàyẹ káwọn fi wálẹ̀ bẹ́ẹ̀ àwọn gbọ́dọ̀ wá ṣe àbẹ̀wò wa níjọ́ kan wọ́n fi ní káwọn gbé pé káwọn wálé ní káwọn wá ṣàbẹ̀wò wa pé báwo la ń ṣe sí ǹjẹ́ gbogbo ètò náà ǹjẹ́ ń sún díẹ̀díẹ̀ ọba tí ó ṣọ́ wọn débi pẹ̀lú salam salam yóò ṣọ́ wọn padà sáyé wọn pẹ̀lú alhamdulillah gbogbo àwọn náà tí wọ́n bá Ọlọ́run nífi kan ṣe nìkọ̀ọ̀kan wa wala la ilaha illallah ká má gbàgbé pẹ̀lú bu Ọlọ́run ìjọ ọ̀sẹ̀ tí ń bọ̀ wá sí ìta gbangba náà tó wà pẹ̀lú bàbá wa Abu Qayyum wọ́n mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún wa Ọlọ́run kó ṣọ́wájú gbà náà lọ qumu ila salatikum yarhamni wa yarhamkumullah. Àṣẹ wà lára ẹnìkan nínú wa bí tí Ọlọ́run ó ti fi gbé lẹ́yìn àkọ́kọ́ jímọ̀ Ramadan ní gbogbo wọn wá ẹjá tún náwó báyìí ká náwó sọ́nà ká gbójú sókè pé rọ́bà káwọ́ sókè báyìí ó wá ní wọ́n ó béèrè lọ́dọ̀ náà ó wá dá ọwọ́ yẹn padà Ọlọ́run ní kí ọwọ́ yẹn kí ìdáhùn ìbéèrè tó béèrè yẹn kó wọ́n náà má dá wọn náà ká máa ti jú ẹ̀ bàbá náà. bàbá bàbá mi náà ìnáka bàṣẹ̀mí wọlé ayé. ẹ wá jẹ́ ká fi ìbẹ̀wò Ọlọ́run ọba ká fi kún iṣẹ́ wa kó má jẹ́ àwẹ̀ nìkan gbogbo ń ta bá ń ṣe ẹni pé bàbá Ọlọ́run fẹ́ parí ọ̀rọ̀ àwẹ̀ ó ní ká má kú ti máa lálẹ́. Àwọn tó ti ṣáájú yín lórí bẹ́ẹ̀ ni pé káwọn náà kàn máa gbà àwẹ̀ la'allakum tattaqun.
àwẹ̀ yẹn kí bẹ́ẹ̀ wọ́n lóun gbọ́dọ̀ ọkàn yìí. Kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ó ṣeé ṣe kí bẹ́ẹ̀ wọ́n náà wọ́n bá ti ọmọ tó fẹ́ lò níbi àwẹ̀ wa òun náà ní kéèyàn ó jogún ìbẹ̀wọ̀ náà. Bí àbá tí wọ́n ń gbà wẹ̀ lẹ́wà tí wọ́n náà bá ti fẹ́ mọ̀ pé àkọlẹ̀ àgbẹ̀ ọlọ́run gba àwẹ̀ mi. Àbá parí àwẹ̀ tó kọjá àwẹ̀ àgbẹ̀ ọlọ́run gbà. Máa fura mọ́ lára ara rẹ̀ pé kí ni mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí yóò dáa tó kàn mí wá di pé kí ni yóò dáa wọ́n jẹ́ kí n ṣe mọ́ kí ni yìí ó ń láì fi tọ́kẹ́ wá sọ pé kò dáa nígbà wo máa ṣe lọ ọkẹ́ tí ń sọ pé má ṣe mọ́ tó bá ti rí pé tí ń ṣẹlẹ̀ sí ẹnu ara bẹ́ẹ̀ tètè máa fura pé ọlọ́run ti ń gba àwọn ènìyàn. Àwọn tọ́kẹ́ bá sì gbé lórí pé kí ni ànígbà ajakunta kata ẹ̀rọ lẹ́yìn bá ń dàgbà yẹn mọ́ yóò gbójà rárá o ajakun ni o tó bá ti rí bẹ́ẹ̀ ọlọ́run ti gba àwẹ̀rẹ̀ nù ìbẹ̀rù ọlọ́run ti jọba sí lọ́kàn ni ọ báyìí sùúrù náà ní ẹ̀yà ṣe sùúrù ìyá àgbà bẹ́ẹ̀ ọlọ́run ló mú. gbogbo oníṣẹ́ ìjọba tí ń wá ìsọyè tí ń wá fáàmù ó sàti máa bẹ̀rù ọlọ́run ọba kùránì ló wí ìtẹ́kùn wọn ọ̀há ẹ̀ máa bẹ̀rù ọlọ́run ọba ọ̀nà àlébùkún mu lọ gbogbo téèmù ọlọ́run máa fi mọ̀ yìí. Ẹni bá ń wá kó o máa ṣòwò kó ṣòwò kó jèrè ìgbé kó o máa pọ̀ lọ́wọ́ kó o máa pọ̀ ọmọ yẹn tẹ́kì láha ẹni bá ń bá ní ìṣòro kan òun fẹ́ gbọ́ kó ní ìṣòro yẹn òní ní kó o tóbi wọlé kankan àbíká tó bá ní tó lè ṣe sáàtì bẹ̀rù ọlọ́run lọ́wọ́ ló sọ pé ọmọ yẹn tẹ́kì láha Inna Allaha balighu amrihi. Ọlọ́run wọ́n mú àṣẹ tòun débi tí ó yẹ kó dé. Qad ja'ala Allahu li kulli shay'in qadara. Ọlọ́run ti tó ń bá fẹ́ báyìí tí ìbọn sí ìwọ́n sì máa bẹ̀rù ọlọ́run. Ọlọ́run ti fi ìwọ̀n sí gbogbo nǹkan tó bá ti tásìkò báyìí yóò kàn tẹ bó ti tẹ tẹlifóònù yẹn ni. Bó tẹ báyìí yóò kàn máa dáhùn lẹ́kọ̀ọ́ náà. Ìbẹ̀rù ọlọ́run. Kàgbàwẹ̀ bí òfin kábẹ̀rù ọlọ́run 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 ká má fọtí ṣírò mọ́ ká má jẹ haramu ká má fọtí ṣírò mọ́ ká má jẹ haramu kàgbàwẹ̀ bí òfin kábẹ̀rù ọlọ́run. Gbogbo wa tí ọlọ́run ní ká máa kójọ ọ̀bẹ fún ọlọ́run ìbàjọ́ ọlọ́run kó gbà lẹ́sìn fún ọ kó ṣe dáadáa fáwọn ọlọ́run máa bá dáadé nílá ibi ìtàn lánàláwòláwò bí ìtàn fi jáde náà ọlọ́run bí ó ṣe bẹ́ẹ̀ fún wa ní ẹni tó bá ronú tó kọ́ mọ́ṣáláṣí fún ọlọ́run tó kọ́ ilé fún ọlọ́run kọ́ ilé fún ọlọ́run láti fún náà ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fẹ́ tó kọ́ mọ́ṣáláṣí àti gbogbo ẹni tọ́lọ́run ní kó náà fi kankan fi dá sí mọ́ṣáláṣí náà bá ní ẹnìkan kọ́ mọ́ṣáláṣí ó ṣe pé búlọ́ọ̀kù kan ìwọ náà lágbára lè fún wọn ó ṣe sìmẹ́ǹtì kan ìwọ náà lágbára lè fún wọn wọ́n máa kọ́ fún wọn náà lọ́wọ́ wípé ìwọ náà ní nǹkan tó fi dá sí mọ́ṣáláṣí wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan ẹjọ́ sọ̀rọ̀ pọ̀ lórí tó bá dáa tó jẹ́ bẹ̀rù ọlọ́run yìí dáadáa ọlọ́run gba lẹ́sẹ̀ fún wa o ọlọ́run gba lẹ́sẹ̀ fún wa o ọlọ́run jẹ́ aláṣẹ pẹ́ o ọlọ́run jẹ́ aláṣẹ pẹ́ o.